glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la siri e wa bi mo fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere je ti olorun alaafia to wa pelu gbogbo eniyan to npo ohun mi oni ojo kerin osu keje odun 2021 ojo kerin egbo mi lati gun mererin agbaye ibi ti eto ati re re ba wa ni oruko jesu o ya ma gba pada amen oruko o ya gba pada amen olorun wa pa lere aye o ma dun ninu wa se bi oba lo ni ojo isimi oruko oluwa o ma ni isimi okan amen yesu oluwa wa amen oruko mi o yi pada apostle yin na ni dr smo mustafa jp baba se bi oba lati ijo Seed of Golden Church Land of Reality ti olujo wa ni Baremu Idiobi Airport area ni ibi Ibadan wa wa ko ninu ojo kan okun wa se bi oba Ilori Mega City ku se 2021 Ilori ati gbogbo agbegbe e tari ise agbara ti Jesu se nipasẹ apostu SMO Mustafa JP baba se bi oba kan lati ojo Monday fast Friday 9th July ni Olorun yo fi ma da si oro awon eyan nilu Ilori divine iranlowo latoke lapori isoji itagbangba yo wa wo bi eri iyanu yo se ma fara han logan itusile ku ati ijojo pipe igbe dide ati iranlowo latoke tori irani ma daka mole o jade wa gbadua iwo na darapo ma won eleri ifami riyo olorun lori baba se bi oba apostu smo mustafa jp pelu opo ranse olorun alaye atawo lori emi ago merin irole lojojumo lati monday to friday ni se agbara yo fi ma se gbogbo eni peace Conference Center. A young Korean long ago, woman shuttle. He learned a play at Quara. He won a match. Save your balloon. He learned a guess. I'm here. And me, I want to leave. I got a new friend. Tani Bowman. Bobwala Bara. Top of the world. You know, you know. Go fed by Tore. Or my final Bowman. Amen. Yes. Follow our. Amen. A cab of Siabala. As a cool daddy. Loruko Jesu adura wa yo gba. Amen. Nje bo le ri alalodo re Brojide. Apostle. Eh? Ranṣakunrin ni kamẹ lo tin si ohun disin o. Okay. Tori pe o ri na ri yawo re n benu aso funfun. O wa po wu eyo so pe ko hun gba o ni sugbo hun o gba o si gbe nkan emi pada. Ah, iyawo e o wo so funfun. Be ni sir. O wa po wu eyo jade. O wa fi le lowo. Ohun o gba. O wa se kini o iyawo gbe mi pada. Tori iyawo ti o fe iyawo alaje ni but oni nkan ti o fe to nse lo pe iyawo e ko tenu ki lo nse tin dun ese aje nbe ni ese re iyawo aje lo fe sugbon o nse nipa be lo se le gba ibukun na ibukun le yi ni je ki eyan ba fi owo eyo laala ton ba fi leyan lowo o dara pupo awon ka so fun o pe igba kan ni o ti to ituma la ni mo so fun o loruko Jesu eto atire re o ma gba loruko Jesu amen e ma ri pe obirin yen aso funfun lo wo ko nse aso dudu loruko Jesu wa ri anu gba amen daddy evangelist e ba mi wodo yin ki lo wa nbe daddy eh iranse birin kan lo lala yi o ni afun oni ebun ile ati moto ni oju ala o loju ala e okay ko ju be lo iyen dara pupo ki obirin yen ko ma mura ire kan bo ni waju e ko ma connect e to ma dun ninu te wa ri moto kan ri yen home ni o ile yen home ni o o ma ni igbeyawo ayo olorun ti tu aye e se ele dara pupo loruko Jesu ayo re ma kale amen Brojide ba mi wodo e ki lo wa nbe apostle ransha ni ko ye ko je yin lohun so fun ya ohun jaju aye tori pe ti omo re ba ti mu nkan wa grandma ilu ma ngba koda awon eyan tun fun ni white envelope grandma tun fe gba sugbon ko gba fun ko gba fun iyen ni pe emi o ko kokan be ni agbegbe re ti ma ngba ere lowo re sugbon envelope ti won ri gba yo o ke ma ko ni ayo ko de ma gba dua lati se di die ko si ma gba dua isegun iru ani be o dara to ba ma ka bi Isaiah 47 ko ma ka si omi iwe ni alale ko ma we to ba se be fun ojo meje
iru eleyi yo fun oni isegun loruko Jesu wa bori ogun amen lady evangelist ba mo odo yi okoloku nbe daddy iranse abirin na no tun lo alaye o bawo lo se la oni wi pe on lo si ago ile ohun ti a npe ni family house awon oni nigba ti on debe o npe pause dani to wo wa ninu e o lo won agbe kale sori ibi fan gba to fi ma wo to ma wo be ohun ori pause no akolopo won lo si wa ninu so pada ri ori to fi taji o to fi taji ko ri beni sir ko pada sibe ko lo gbadura o ko lo tu orun yen sun ko lo tu ala yen la o nla ti gba pada o apoti oro niyan so ko ye ko won gba lowo rara ko ye ko wa ti rara lo sinu awe ati adura ko gbadura yen fun odidi ojo mo kanla ko a ma so folorun apoti oro ti aye gba lowo mi da pada fun mi eyin akoko ikilo wa leleyi sori ibi ti ati bi o se gafara nbe bi osu mefa ti o ba se si to ba se be orun ade gba fun o loruko oluwa ogun aye o ni bori e amen gbo eni ba gbagbo e sa mi loruko oluwa le ko anu ma si fun o amen wa de se bi oba amen yesu oluwa wa amen olorun mustafa ni o la la baro wa sore imajesi ile oni o potosu oluwa awon oluwa agbara israeli mo duro ni ori majemu re ni oni ojo kere gbogbo en ton fi eti gbo mi ah eyin oro ejowo mo be yin ire lati gumere re agbaye e fi le won lowo amen ah iwo iranse yi ire re lati gumere re agbaye o ya gba bayi amen gba amen gba amen gba o ya gba amen itarayi pada amen yesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen awa ta wa ni facebook e je ka share program yen oro re gboro gbo loruko Jesu oro e ma gbo e ja si a program yi wo mi iru awon ayajo bayi o je awon ojo to ni agbara akanse ise adura meta ni a ma se loni oro re gboro gbo o adura ni ngba agbara ko ki gba e ma gbagbe ne ojo ti Dafidi fe pade gbe lati ti ija fe sele e ma gbagbe pe okuta to o mu okuta maun to jolo eyo kan na ni o pa goya lati amo o mura sile pe ti kan o ba mu ekeji o mu ti ekeji o ba mu plantiri o wa nbe iyen ni plan C o wa mu ti yan o ba to wa mu plan E o wa nbe o ti to sile A B C D E o ti mu mete bo ti mararun o mu dani sugbon gba to ba debe akoko ti kini o o se ise to ran so agboro mura dada e ma ri pe olorun papa nigba to ba ran woli elija ni se ki lo se o se ise agbara nkan to fi ran nkan meta ni pe ti ogun to ba bo lowo eleyi eleyi amu e to ba bo lowo eleyi eleyi amu an lo sibe e se a program yi bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa ti emi duro gbogbo ogun to duro le olorun loruko Jesu ogun yen ma wole amen ni oruko Jesu ogun yen ma wole amen ni oruko Jesu ogun yen ma wole amen mo ni ogun yen ma wole amen sori aye ta wa yi aye ma nfi iya jera won ni eniyan ma npa ara won loju eniyan ki je keyan ko dide to ba ri olore ma kire ma se won ma block we to ba ri alaanu to nbo won ma block we eniyan ni eniyan nipa to ba nsise won ma wo e won ma wo e to ba ri pe re nde won gbe ogun dide eniyan lo je be igba to ba nse laala nile eko nile iwe to n gba ogbon kafiri to n wa imo enikan o ni ri o amo nipa to ba joga nibi ise won gbogun te won le pojo ori re kere oro ojo ori ko iya to ti je wahala to ti se leko to ti lo enikan ori o nigba na nigba ti eniyan ba nse laala ko se to ma ri eniyan amo nigba ti ere ba de igbogun wa dide e gbo mi dada opolopo eda eniyan ni won se laala ni akoko ikore taye gbogun de ai moye awon omo bere to ma ba oko won je iya panabo iya to won ba oko won je sugbon nigba ti oro ba de oko agba won ti segbe emi a ma so wa wo bere pe oko yen ko ni problem iwo ni won fe ko gbadun oko iwo lo di amore to gbadua to le ai moye ru e ti a ma ri sugbon ni pa adua ni agbe mo nsegun mama kan won wa lati lesa oh ni ana mama yen won sun ekun pelu kan ti oju won ri
Olorun pada se ya laye mama yen o amọ won tu e ku bayi nigba ti won ri pe ah aseniyan lo wa ni di oro won mama yen won loko won de bi awon omo sugbon won gbe ewu awon omo lati se lala lati gbe lo si school lati ran won lo lati mu won sa si yori ewu yen wa lori mama yen mama yen se wahala o se lala to kete ti awon omo ti won di aye won tolorun gba fun won tan won ba keyin ya si awon omo awon omo na to wa ni dojuko won wa ninu wahala mama wa dabi en ti obi mo amọ olorun pada na o wa gbara ninu aye mama yen awon to wa ni Facebook ma fe ko ri aworan mama yen eyin te wa ni Startime e ri aworan mama yen eyin te wa cable sugbon awa ta wa ni ori radio mo fe ka gbo ohun mama yen ko mo wi pe eniyan lo ni ma wa ni di oro eniyan eniyan ni o ke je kile yo se sugbon mo gbadura loruko Jesu ilere ayo tere o ma se amen testament se video yen wa nbe Femi e ba mi gbesi oruko mi ni Oluwa Femi Florence mo wa lati ilu Eko lati mo wa dupe lowo Olorun baba se bi oba Olorun to na mi lowo to gbe to yo ofa ofa keyan mo jo fojuri ohun rere keyan mo ri ase iserere omo keyan mo ri ase ko mo fe se ohun rere keyan fojuri bae ke po ma dadu Olorun ba mi fi mi debiri ni waju Olorun ati eniyan ijo Sunday Saturday to koja lo koko je akoko ti mo wa igba ti omo mi kan salaisi ni last year ninu osu kefa okan mi daru tori idamu ilo sa lo mu le mi kuro nilu lesa ti mo fi sa lo Eko mo wa kuku ni ma lo ma so modo toro lo nje nla kan ni mi ni Eko sugbon wa lana je kin fi ngbo oto ni keyan bi mo to ni keyan jere omo sugbon nigba mo emi nikan lo nko awon omo yen ka lati kekere awon omo yen wa dagba tan won wa ko yin won si mi won fe ti won ba ti le di pe won wa dabe ni pe tan awon ba ti ri mi won le mi lo nse won emi na to joko mo ro mi se eyan ma sa je keyan mo mo pa je lohun mi oju ba ti mi wa sa ko ni lesa mo wa lo so modo ni Eko sugbon mo wa dupe lowo ni bi omo yen se ku tan tori emen na ma se friend ke adura emen na ma gba mi ngbo oyibo mo wa fi tonoso be to set kekere mo wa fi wa radio ti ko si le fi ma gbo adura be na lohun turu mi si bi o si adura baba si bi oba be mi inu mi wa dun ati gba mo sa ngbo mi sile mo ngbororo sile omo mi akoko yen oko re ko na tomo tomo amọ menun kan lo tun ko ka mi ori temi yeye mi yanle mi na tun yan na lomo tun fe na amọ yeye tun yan ye keji na toko tun fe na to je ko si legbeleju ijo ke ni to se marriage loko yen ku ah mo sa nkan ko gbo da kiri mo sa sa lo oju wa nti mi sugbon ni mo bere si ni gba ire owuro ati omi ati ororo afi se bere gan ni mo ma bu ki se kini mo ma ma fi pa gbo ni amọ yen ma ma fi pa ati eni to lohun fe di yawo mo tomo tomo olorun se bi oba ni lẹnu ọdún nínú ọdún ta wà yìí ọmọkùnrin yẹn fúnra rẹ ló tún nígbà àkọ́bí wọn pé pọ́n ti wọ sùkúrù gíga ọ pé torí ìyá ẹnìkan ló ń nù kan tọ náà ló wá bẹ̀rẹ̀ sí ní bẹ ọmọ mi yẹn pé kó mọ̀ bínú pé òun ọmọ tó ń ṣe òun ó sá bẹ̀rẹ̀ sí ó ti tọ́jú ogun ọmọ rẹ̀ àti ìyàwó yèé tó tún tọkọ rẹ̀ kú níjọ́ kẹni tó ṣe ìyàwó pásítọ̀ lọ pè mí ní ìjàdógún pé òun fẹ́ sí ìyàwó mi ìyàwó wo ló tún fẹ́ ṣe márẹ́jì ní ẹsẹ̀ ìjọ́ kẹrin lọ́kọ́ kú wà mí mẹ́lẹ̀ yọjú omi torí mẹ́mọ ohun tó ń ṣẹlẹ̀ mi mẹ́dẹ̀ mọ mẹ́sà jẹ́ pẹ̀lú ní kíṣà wọn ní ọlọ́run ti mọ wáyà sí mo wá ní màkúkú mọ orí òkè yìí ní fún ti ìyàwó tọmọ yẹn ní òun fẹ́ ṣe nílé ṣà bí mo ṣe wá débi níjọ sátọ́dé mo wá sáàdì bàbá níjọ sannde bí mo ṣe wá dé bàbá gbẹ̀ni bàbá wá gbọ́wọ́ lé mi ọlọ́fà yẹn ti jáde lára mi inú mi wá dùn mo dẹ̀ fojú rí mo dẹ̀ ṣe é ọ̀dẹ̀ bá mi ṣe gbogbo mo wá tó dàbí ìgbà báyọ̀ sẹ̀mí èmi tó yẹ pé ojú mi ti kan kò sí mi wò mí níwò ríbi nílùú lẹ́sà sí lọ́mọ ìdàbí pé mo tún dàbí ọmọ tuntun o mo mọ̀ dúpẹ́ lọ́wọ́ ìpè bàbá ṣe bí ọba o mi rí wọn rí o orí rédíò ni mo ti máa ń gbọ́ mo dẹ̀ ti omi òróró àtòróró tí mo ń gbọ́ lórí rédíò ọ̀nà ọlọ́run fi wò mí sọ́kọ́ ọlọ́run fi yọ kọ́ fi gbé ọ̀fà búburú jáde lára mi ọ̀fà kan gé mi mọ́ mẹ́sẹ̀ ọlọ́run dẹ̀ gbé jáde lára mi mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run àlàyé. Kí ni Ọlọ́run ò lè ṣe? Òun ní ọgbàgbọ́ iṣẹ́ agbára dẹ̀ ṣe ṣùgbọ́n má gbàgbé pé gbígbé ọwọ́ lé ènìyàn láti ọwọ́ wòlíì ó ní iṣẹ́ agbára tí ó máa ń ṣe. Tá a bá ń sọ̀rọ̀ nípa ìtúsílẹ̀ àwọn ìgbèkù kan bẹ tí ayé máa ń fi ènìyàn sí tó jẹ́ pé ìgbọ́wọ́lé á dẹ̀ ṣe kí ni o á dẹ̀ mú ènìyàn kúrò nínú ìgbèkù náà ta ló ń gbọ́ mi ẹ̀yin abiyamọ
tense la la lori omo eya bi amo loruko Jesus e ma jere awon omo yin amen aro e gboro ni agbara ise agbara meta ni o sele mo ma gbadura ti ye pele tin be lowo re won gbadura si imole ye iketa ni ororo ta da ni o ni ori o ma ni agbara eja wewe mo mo wa ninu ewe awon ba kini chapter 19 verse 15 16 and 17 e ba mi wo oluwa si wi fun pe oluwa si wi fun pe lo lo pada ni ona re pada ni ona re koja ni agiju si damascus koja ni agiju ma lo damascus nigba ti won ba de ibe ko ba de ibe ki o si fi ororo yan asaili fi ororo yan asaili ni oba lori syria ko fi joba lori syria ati jehu jehu omo nimshi omo nimsi iwa o fi ororo yan wa fi ororo yan yi ni ni oba lori israeli lori israeli ati elisa ati elisa omo safati omo safati ana habel mehola yes iwo ma fi ororo yan ni ipo re yo si se marabo yo si se yes eni ti ma so la kuro lowo ida asali eni to ba bo lowo ija asali kini ma se o ma bo to wo jehu ida ti jehu amuku o eyi to ba ba lo jehu ko yes eni ti ma isa la kuro ni owo ida jehu ko ba wa escape lowo ija ida jehu kini ma se le o ma ti anointing to wa lori Eliza amumole egbo gbogbo agbara ti nja ologun ati owo ti pa ore ri ajo eyi to ba lo nla ki kanju to ba bo lowo adu ati wo ti ngba ti pe ti pe bi mo ti soro bayi accepting benunu idai o ma pa won loruko Jesu amen la grama ko ta free na aya mo pa la sene mo ni gbogbo eda keda okokokokoko iseo ta kota to ba di de to ba pa oloju to nje oniya to ni olara po ba te po ti sai pa adura sugbon ti won ti escape ro lowo ida adura re mo ni ina adura to njade lowo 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 o ma je won lorunko Jesu amen lasa ko le yan mo ndide lasa ko ni ogun mo nse igbiyanju adura ere ti sa ninu adura ni yan fun ma ni segun kilo sele ninu aye mama yen kilo sele tele ti awon mo keyin si kilo sele ti omo re to ye pe oko re o ko sile leyin igbowole omo ti oko ko sile o pada wa be pada igbowole e kan soso agbara olorun o be pelu awon eniyan re e gbo mo gbadura bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa eni ti emi duro ohun to nfa omi je ni oju re o pe ma de ba loruko Jesu amen mo mi oni ma negan bi nba ti pari bayi kilo ma se iwo mu aso re e lo dada wonu bedroom lo we ko ku aso so mo imale ti nbe lowo re ko de mu a ile ile to ko ni akopati mo pelu e ko ba sese mo man tu e na dani ma bo aro e ma ni agbara mo ma gbadura a o de fi akanse ise woli se di die bi oluwa ti nbe ti emi e wa ne waju oluwa ti emi do aye ra fo loruko Jesu amen oh my god aye ra fo loruko Jesu amen ko ba wa lokere dara pomo wa lori Facebook ka jo gbadura o gbodo ri asiri koko o wa agbara olorun aye re pe o ni tuma igbe aye gbodo dide o gbodo jeyan loruko Jesu wa ri anuba olorun a be owo a fe lo gbadura mo de mo pe adura maje mu to ne o gbodo ti se agbara ninu aye e mura mo bo ya ti bi oba e ja gbadura ma ko ile ni mo wa mo bo kiki olorun se ti oba gbogbo ile e ma ja loruko Jesu e ma e wi ma o gbogbo ile Jesus, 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 Jesus
sókè ẹni ẹyin ìdí ayé lára mi ó yẹ mọ já ó yẹ dúró ọba jésù ọba jésù ọba jésù ẹmí mímọ kókó ìdí ayé lára ó yẹ mọ já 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 ìdè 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 já jésù. Olúwawa gbogbo èèyàn ẹ mọ bá mi ṣe àfihàn yìí ẹ pin káàkiri ẹ bá lè ṣe àrẹ pé 100 ẹ bá mi ṣe àrẹ àdúrà náà kejìlélẹyìn irinṣẹ òkòkò lára mi ó yá jáde ó yá dúró. Olúwa Jésù Olúwa Jésù Olúwa Jésù ẹ̀mí mímọ gbogbo irinṣẹ òkòkò lára mi ó yá jáde máa yá bọ́lá jáde jáde jáde. Mọ̀mọ́ bàbá ọkú sísà tó ń wò mí nínú ilé yẹn ní àdúgbò yẹn lórúkọ Jésù kí oṣù yìí tó parí ó máa lẹ́rìn ní orúkọ Jésù Kristi agbára wa. Bíbélì ni ó sì pa òwe fún wọn wípé ó yẹ kí a máa gbàdúrà ní ìgbà gbogbo lórúkọ Jésù mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó gbàgbọ́ tó dẹ̀ ń wò mí àdúrà tó o máa gbà lẹ́nu ó máa ní ìtẹ́wọ́gbà. Sáré pariwo olúwo jẹ́ ìdèmí sí wẹ́wẹ́ ìdèmí olúwo amọ́jọ gbé ní bẹ́ẹ̀ sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ ayé ayé olúwa mi jẹ́ ìdèmí sí wẹ́wẹ́. Lẹ́ni ní ìjọ tó ń lọ lórúkọ Jésù ó máa tú ìdè rẹ ó máa já ìdè rẹ ní orúkọ Jésù fi ṣàgbára wa. Ó tó pariwo Ọlọ́run mi ò tú mi sílẹ̀ níbi tí ayé dè mí mọ́ tògbótògbó olúwa tú mi sílẹ̀ sọ́dọ̀ àdúrà. Orúkọ Jésù orúkọ Jésù orúkọ Jésù ẹ̀mí mímọ́ ayé ayé tú mi sílẹ̀ ó lè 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 tú ọkọ̀ mi sílẹ̀ ó lè tú ọkọ̀ mi sílẹ̀ ó lè tú sílẹ̀ mi sílẹ̀ ó lè tú mi sílẹ̀ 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 ó lè tú mi sílẹ̀ níbi tí ayé dẹ̀.
ọwọ́ nu ayé rẹ̀. Amen. Ọwọ́ tí ayé fi lé ọ tí ò jẹ́ kó rọ́gọ̀lò lórúkọ Jésù iná run ọwọ́ náà. Amen. Bí o bá lẹ̀ sàmí méje pẹ̀lú ìfòsókè mọ̀mọ́ bàbá kùsìsà tó ń wò mí ní àdúgbò yẹn ní ilé yẹn lórúkọ Jésù kí oṣù yìí tó parí o máa lẹ́rìn. Agbára tí mo nílò tí ma fi borí ọ̀tá mi gidi ẹ̀ṣẹ́gun tí mo nílò tí ma fi bojú ọ̀tá mi jẹ. Ẹ̀mí àwọn wòlíì agbára ní Israẹli Ọlọ́run àwọn Ọlọ́run kò gbàdúrà fún gbogbo ẹni tó ń gbọ́ mi lónìí lórúkọ Jésù àníṣe ire rẹ ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní òní ọjọ́ kẹrin ó máa tẹ̀ ọ́ lọ́wọ́ ó kọrin ayọ̀ Jésù Olúwa wa ẹ fún mi ní ìṣẹ́jú mẹ́ta. Mo fẹ́ ka àwọn àdírẹ́sì wọ̀nyí kí n tó wá ya àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn sí mọ́ màá wá sọ bó o ṣe máa ṣe ilẹ̀ ilé yẹn àti àwọn àpẹẹrẹ ìgbàgbọ́ yẹn lórúkọ Jésù Buhari Anugba. Sam tí a máa kà sí ìmọ́lẹ̀ wa lónìí bó máa sọ fún wa lórúkọ Jésù ògo rẹ̀ ajáde. Nọmba one ẹ má gbàgbé pé ní ọ̀la ní ìpàdé ìsọjí ọlọ́jọ́ márùn-ún máa ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin ibo láti máa pàdé. A ma pàdé ní Peace Conference Center ní ẹyẹ nkọrin láago mẹ́rin la ó pàdé ńbẹ̀. Èyí tẹ́ wà ní ẹyẹ nkọrin even látògbómọ̀sọ́. Èyí tẹ́ wà ló mú àrán ọ̀fà orílẹ̀ gbọ́n. Èyí tẹ́ wà ní ọ̀tẹ́. Èyí tẹ́ wà lóró sàárẹ̀. Èyí tẹ́ wà ń gamọ́ ẹjá pàdé. Gbogbo ẹ tẹ́ wà ní gbòòrò lọ́rẹ́ ẹjá pàdé ńbẹ̀ kájọ gbàdúrà. Ẹ gbọ́ mi arán mi gẹ́gẹ́ bí wòlíì sí gbogbo ènìyàn. Àpẹẹrẹ ìgbàgbọ́ tá ò lò lọ́la má ànáṣẹ láàárọ̀ tá ò jọ fún pàdé ńbẹ tá ò wà gbàdúrà òmì mi máa mẹ iṣẹ́ agbára máa ṣe ara mi ni ẹ gbọ́ mi gbogbo agbára ìgbẹ̀kùn ti ń bẹ nínú ayé rẹ lórúkọ Jésù ò lérí mọ́ ó lè máa dára fún ọ kì í tẹ́ wà ní Port Harcourt mo fẹ́ ànáṣẹ hall yẹn lẹ́ẹ̀kan sí ibẹ̀ la ó ti pàdé ní àárọ̀ yìí anointing service ó máa wà ńbẹ̀ ẹ mú máa ń tù yín ẹ pàdé àwọn ikọ̀ ọlọ́run tí iná ẹ̀mí ń jò nínú wọn ẹ pàdé wọn láàárọ̀ yìí ibo làá ti pàdé polongu progressive union polongu progressive union ní Port Harcourt unity hall east west road by tgm rumo koro before ilios junction ibẹ̀ làá ti pàdé nílùú Port Harcourt láàárọ̀ yìí ẹ gbọ́ mi dáadáa bí olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà níwájú olúwa tí èmi dúró ayé ìra fọ ìtẹ̀rẹ́ máa yí padà ìtẹ̀rẹ́ yí padà a nílùú ìbàdàn níhìn àwa tí a wà ní ògbéré muslim ibo la ó ti pàdé ìfẹ́nikókó cooperative hall 2 ẹgbẹ́dá àtùbà road ní ògbéré muslim nílùú ìbàdàn láàárọ̀ yìí program wà ńbẹ̀ ẹ̀kọ́ máa ń tù yín ẹ̀kọ́ òróró yín àti ilé tó kọ́ tó ti parí ẹ̀ yẹ̀pẹ̀ tó bù yẹn àti ìmọ́lẹ̀ ọwọ́ rẹ ẹ pàdé ńbẹ̀ láàárọ̀ yìí ó máa ní agbára gbogbo branches wa pátá ní iṣẹ́ agbára yìí tó ti máa ṣẹlẹ̀ ní àárọ̀ yìí ẹja pàdé kájọ gbàdúrà nílùú ìsànlú ó wà ńbẹ̀ kódà ó wà lẹ́gbẹ̀ ó wà ní Èkó ó wà lúfú àpẹ́ gbogbo program wa tó wà nínú ìbàdàn pátápátá la máa ṣe ẹyin tẹ wà ní branches kankan ẹ pàdé bẹ tààrọ yìí máa le tọba ṣeéṣe mọ wulẹ jẹun láàárọ yìí kó o tó débẹ ìpàdé àdúrà ńlá ni lórúkọ jésù ayé rẹ afọ o ó máa dára fún ọ ipò rẹ ajáde ìràwọ rẹ atán wà á dẹ ṣe bí ọba jésù olúwa wa kọ nọmba ìsílẹ fún ẹbẹ àdúrà àti ìbéèrè 070-4178-0219 send the message yẹ sórí eléyìí 080-820-8888 lórúkọ Jésù wàá ṣe bí ọba bọ́lọ́run bá fi sí ọlọ́kàn láti ṣe ohunkóhun fún iṣẹ́ ìránṣẹ́ yìí ní òní sunday o fẹ́ san ọrẹ rẹ o fẹ́ san ìdámẹ́wàá àbí o tí san ọrẹ májẹ̀mú rẹ tọ́lọ́run bá ti fi sí ọlọ́kàn láti ṣe ìwọ ṣe é síbẹ̀ gbọ́ nọ́mbà náà 30-32-67-02-85 Mustafa Solomon Moses ló máa gbé jáde ní Fort Bank lórúkọ Jésù ògo rẹ̀ ajáde ìràwọ̀ rẹ̀ máa tàn ẹ̀yin ọlọ́jọ́ ẹ̀bí òní àti ẹ̀tẹ́sì wọ́dé náà ní fásitì gbàdúrà fún yín ayé ẹ̀yin afọ ẹ ó ṣe bí ọba ẹ bá ń kọrin fún wọn. Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Loruko Jesu wa ri anugba. Amen. Now, mo fe gbadura si apere gbagbo yen. Eyin te ba n gbo mi lokere. Ti o ni ore ofe lati wa pari se woli yen si ile ile ti o se lowo. Gbadura si pada sibe. Lo da sibe pada. A si kila o ma debe. Sugbon wo to ba ni ore ofe to wa n lubadan ni yen abi agbegbe re. Babo, mo ma da ororo ti yepe ti nbe lowo re. Won wa lo da pada si ibi to wa be ni a o de da ororo le olori ise ti aro yi o ni agbara ogun to ba nja ni bi le yen ogun yen ma se amen ogun to ba nja ninu aye ogun yen ma se amen o gboro wa gba ororo a teri gbabo fun osu tutun be ni ororo agbara e kan lo su ni o mo wa ya kan se ororo ni ati seto esile o de ti wa ni gbogbo bridge loruko Jesu aye ra fun amen o de ma dara fun amen ogo ra jade ira wo ra tan o ya le sini mo bayi ati kandu ti nbe lowo re abi bok to wa lowo re imode to mu dani o ya ti mi mo loruko Oluwa ya bina ya ro katapusha agbara ro ko ya ti mi mo amen agbara ibe ro ko wonu e amen wonu e wonu e wonu e wonu e o ya lo si aseyori o tun si ase ti ma iwo to ti e ti ra lori aro ra le iwo to ti ko ya lo ko ile e lo saseyori ona nda fun ona si fun wa de le bokun wa ri owo lorun wa ri bokun re gba o ma dara fun gbogbo ra jade be ni yori wa se bi oba o le ti ri be gbogbo to ba no bi apara gba oruko ya ti mi wa le lori e o le ti ri be e le yi pada Jesu Oluwa wa now laaro ko to jade e ka san 150 se ori imole ti nbe lowo yin ka si ko ma mu bo laaro yi o ma ni agbara loruko Jesu wa le ni la o wa koju se nikan pelu igbagbo ati boya pe emi gangan le ri kan wa wa ko ninu aja ka oku wa ma se bi oba ilori mega city ku se 2021 ilori ati gbogbo agbegbe e tari ise agbara ti Jesu se nipasẹ apostle SMO Mustafa JP baba se bi oba kan lati ojo Monday Friday Friday 9th July olorun yo fi ma da si oro awon eyan nilu ilori divine air iranlowo latoke lakori isoji ita gbangba yo wa wo bi eri iyanu yo se ma fara han logun itusile ku ijojo pipa igbedide ati iranlowo latoke tori ira ni ma da kai mo le o jade wa gbadua iwo na darapo ma won eleri ifami ri olorun lori baba se bi oba apostle SMO Mustafa JP pelu apo ran si olorun alaya tawo lori ami ago merin ran le lojojumo lati Monday to Friday ni se agbara yo fi ma se gbogbo eni peace conference center eye nkorin along ogbomo soro ilori ni pele kwara iwo na ma se bi oba lori loruko